ADC ẹ̀yin Odeda ọwọ́ yìí dà. Wọ́n ní number 1 wọ̀. Number 1 tí ò ní ráìbà. Number 1 wọ̀ lọ́wọ́ yìí dà. Tó kí gbogbo wa pátápátá. Mo gbọ́ pé àtàárọ̀ lẹ ti dúró tẹ̀tí retí wa. Ẹ má bínú, ire tó pọ̀ lọ́nà ló jẹ́ ká pẹ́. Mo kí gbogbo ẹ̀yin leaders wa pátápátá. Mo kí gbogbo àwọn baálẹ̀. Mo ti rí àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ń bẹ̀ yẹn. Àwọn NATAS. Àwọn electronic workers, amúnidára, atapátákó, mo ti rí gbogbo yín bẹ̀ yẹn. Ẹgbẹ́ ọlọ́jà, mo ti rí ẹ̀yin non-indigene, Igede community, Fulani community, mo ti rí yín o. The Hausa community, mo ti rí yín. Ẹ̀yin youth ọwọ́ yín náà. Mẹ́ta fún yín o. Mo kí gbogbo ẹ̀yin youth. Ilé làbọ̀ o. ADC ló ní sáà yìí o. Lọ sọ́ọ́lọ́jà sọ́ọ́lọ́jà. Sọ́ọ́lọ́jà sọ́ọ́lọ́jà o. ADC ló ní sáà yìí o. ADC. Mo ti rí àwọn cassava workers níbẹ̀ yẹn union ní ẹ̀ṣẹ́. Ṣé rí election tó ń bọ̀ yìí? A gbọ́dọ̀ fi ṣeré. A gbọ́dọ̀ gẹ̀ẹ́tì PVC wa. Ṣé ti wà ń bẹ̀? Ojú sẹ́ni tó wà lẹ́bẹ̀ẹ́ kò ní kó wà ń bẹ̀. ADC. Ní jẹ́ kí àkọ́kọ́ fi búrẹ́dì kó yín lẹ́wà jẹun. Àwọn tó wà ní ẹgbẹ́ tó bá àkọ́kọ́ mú PVC wá. Ojú ti là, ojú ti là. Ẹ tọ́jú PVC yín. Kẹ wá jáde káàkiri. Kẹ lọ rí gbogbo àwọn àdúgbò ojúlé sójúlé kí wọ́n lọ gba PVC wọn kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí get ready fún ọjọ́ election. ADC ló ní ìjọba yóò lọ sọ fáráyé kò kọ́. nọ́mbà tó bá fọ́nbù lásán ànábì àbẹ̀ ẹ̀ ni ADC ló ní ìjọba. àwa kọ́ra ni ara wa bá yọ ọlọ́run ọba lónìí. Ní agbára ọlọ́run. Gbọ̀ ìró là ń ta. Aago mẹ́ta, ọ̀ní ká tètè dé ní aago mẹ́ta. Aago mẹ́ta ló sọ. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó ní èmi ti ṣoríire. Èyí kọ́ ni mo sọ ẹni báyìí ti ṣoríire. Tí iṣu náà bá jiná, wọn ò ní fi wá ṣàwátì. ADC Deputy Governor wa lágbára Ọlọ́run ẹ̀jẹ̀ fi wọ́n hàn yé. Àwọn ni Honorable Túndé Awólógà. Ẹni tó ń lọ sí House of Assembly lókè Mọ́sàn. Àwọn náà ni Honorable Wálé Fádípẹ̀. Eléyìí ọmọ wa. Eléyìí ti wá ní. Eléyìí ara wa. ADC. Ẹni tó ń lọ sí Àbújá. Àwọn náà ni ọmọ yín o. Èyí ó wà ní Razak.
èyí ohùn wa wí tolúwa láṣẹ. ADC ní agbára Ọlọ́run ní May 29 ní ọdún yìí o, ẹgbẹ́ ADC náà máa sún ẹ̀yìn. Nígbà tá a bá dẹ̀ wọ ìjọba ìlú Odeda kò ní gbẹ̀yìn o. Mo ti sọ gbogbo ẹ̀yin obìnrin pátápátá ẹ fetí sílẹ̀ o. Lẹ́yìn tá a bá wọlé ìbò, a dẹ̀ máa wọlé. Kò sí nǹkan tó ń jẹ́ gbọ́múlé láńtà mọ́ o. Eléyìí tó jẹ́ pé ẹ máa yẹ 50,000, ẹ fi sọ 80,000. A tún jẹ́ pé torí kan sọ wá tún ní kẹ́ ẹ máa bọ̀ wá máa fi oríṣiríṣi ìwọ̀sí lọ́yìn. Ó ti dópin o. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó ní lábẹ́ ADC ìyádópin. Lábẹ́ ADC ìyádópin. Ẹ̀yin ọ̀dọ́ a ní plans fún gbogbo yín pátá. Àwa fi àsìkò yìí rọ̀ wá. Election tó ń bọ̀ yìí, ẹ jẹ́ ká wà peaceful. Kó má sí pé à ń dàkọ́rú. No life is worth losing for the benefit of those who are not in Yoruba speaking.